oògùn tí wọ́n bá mú nǹkan ọmọkùnrin èèyàn àbí Idakole ń dà láàmú àbá Arobosa ń dà láàmú àbóní demand power àbóní low sperm count àbóní no sperm count èyíkéyìí nínú ìpèníjà tó bá òkú máa da ọkùnrin láàmú nǹkan mẹ́wàá ìlú máa wá. Number 1, wàá wá kànáfùrù wàá wá iṣu tá máa ń jẹ tán fi máa ń gúnyàn yẹn wàá sún ọwọ́ mọ́sàlẹ̀ wàá gé iṣu yẹn mọ́ àparí wàá bẹ́ wàá jùlé lórí wàá wá ẹ̀gẹ́ wàá sún ọwọ́ mọ́sàlẹ̀ wàá gé ẹ̀gẹ́ yẹn níbi láti débi àparí ẹ̀gẹ́ wàá bẹ́ wàá jù sí lórí wàá wá ewé ọparun wàá jù sí lórí wàá wá rúùtù gbòǹgbò igi ọ̀pẹ gbòǹgbò igi àgbọn orógbó lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ewé ejìrìn wàá wá gún pẹ̀lú ẹyẹ ológe ṣàkan wọ́n pẹ́ ẹyẹ lẹ́yẹ ológe ṣà ẹyẹ òge wàá gún pẹ̀lú ẹ̀ tó bá ti gún tó ti kúnná dáadáa wàá wá fọ́ ẹyin adìyẹ ìbílẹ̀ 9 wàá fọ́ lé lórí wàá mix ẹ̀ papọ̀ wàá sá